Allahumma salli ala Muhammad. Allahumma salli ala Muhammad. Rasulu min al Mawla wa Adamu lam yakun. Allahumma salli ala Akbar. Allahumma ni wa si gbogbo baba ni wa si wa toni na ti won se wa si takiri aye awon ni won wole yi awon ni won wole. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Ah, aki wale baba wo ni wa si bebe salamun alaikum aki wale aimata dinina ara te ka ri pe baba wo ni wa si gbogbo ni salam la yajuzu kalamuhu biduni salam la yajuzu kalamuhu salamun alaikum sunnatun nabawiyyatun ijabatun faridun ala kulli muslimin babo ni wa si ki o gba wa fa ijabatun Salamun alaikum. Ya Ayi Salamun alaikum. Ya Ayi Salamun alaikum. Ya Ayi Matadinina. Salamun alaikum. Matadinina. Biduni salam. La yajuzu kalam. La yajuzu kalam. Salamun alaikum. Sunnatun nabawiyyatun. Salamun alaikum. Bismillahirrahmanirrahim. Ala inna awliya Allah la khawfun alayhi wa la hum yahzanuna alladhina amanu wa kanu yattaqun لهم البشرى في الآيات الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفضل العظيم ربنا المتعالي Mawla ya mawla li mawali Jalla tabarak rabbi Asati sifatu kawali Be umri labi ya umri Be fadili labi mali Be umri I'm going to go to the
zilale sangu de buna tawe bu iya mawe khala bale fa bizilale mashuri mkole te buru jale mere saadat bhaage Salama ya maale ya rabana maale maala ya maale maale ya la tabaraka rabu ayad zifatu tawale jari baba to jari baba to jari baba to jari baba to akula makallahu jari baba to la kerja akan lulafi آمين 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 أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أداكم بيتاغو يباتين واكيكو واكاداك لون سبحانك يا الله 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 سبحانك يا أنان الله أنان سبحانك يا منان ما شاء الله سبحانك يا ديان الله سبحانك يا سلطان سبحان نزيل لإزاتي والجبروت الله الله وبيد الملك والملكوت الله والله العصماء لأسنا ما شاء الله وكفى بالله وكيلا وكفى بالله نصيرا الله هذه صفات رب العالمين الله والصلاة والسلام على مولانا محمد صلى الله عليه وسلم صلاة تنجينا بها من جميع الأحوال والهافات آمين وتكدي لنا بها جميع الحاجات آمين وتطهرنا بها من جميع السيئات آمين أبا عفسي وترفعنا بها عندك على درجات آمين وتبالغنا بأقصى الغايات آمين من جميع العهرات في الحيات وبعد الممات آمين آمين يا مجيب الدوات آمين أديت من إليك يا رسول الله والله أعطى للنبي محمد صلى الله عليه وسلم فضلا به قد زاده تكريما وبلا يوسف بلا يلين داكو بانس صلى الله عليه وسلم صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما صلوا عليه وسلموا تسليما طريقي أسكو بو ما شاء الله يعني سوي بكو ساسكو ها هو جاي انسترومنتا اسكو بو اها اتي واني ايلو اكو ما شاء الله اتي لو بي سيجو ميلو كون نا سوغبون نيبا ياندا اولون الناس تكفير والله تدبير الله وبا سو ايتو يان لو دي اسكو تي يو جو يي غوغو وا ما شاء الله النبي لو سيون تو دا باي صلى الله عليه وسلم تي غوغو افي دون صلى الله تافيرا وان لاري الله وبا لوري جوكو صلى الله عليه وسلم الله ما بي اودي اوان افا افا او بي اودي افا كو سي نيرا افا نبه الله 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 ما صدقكم با عليكم كاتي جفوجي سلا ده محمد صلى الله عليه وسلم ابو سوره اوان تي كيكي تو يي تي وان شي اوان والدين àwọn tí a tara wọn wá sáyé tọ́lọ̀mù wọn bá ṣe sábà bí wọn fún wa tá a fi di ẹni tí ayé ń wò
ati gbogbo awon ayimo ti won be lori joko insha Allah gbogbo awon ta tara won jade ti won si laye mo insha Allah ki Olorun dakun ko ba te won sa fe fe re amen awon ti won be laye ni won dakun mo sa ba ro won loju Olorun ise ti won se le dakun jo le jere re amen ya Allah ati ara won lo soda awon agbalagba ninu aye insha Allah ti won to aye koja ti won ti won tun wa seku iya allah khala ko tarifa okun la beti a fele ki awon afa wa ton be lori joko wa kana libina min alijagidin wa kana libina min alijagidin amo bi ta ti fe gbe sugbon ti joko ba ti da bayi o ni ba ti nse insha Allah ojo ku erin orisirisi obe ni o ma ri Allah bi a ba wa wa irode bayi to ba pade awon agbagba ni joko insha Allah awon arisi emo emo insha Allah awon eyan jako jako ti o ba mi pari nkan si lara won hiya li akhala ko perifa ko la beti awon to wuwo lati fi pade awon to wuwo wa ikana libina limina lijaribi o si to je ti ba fi gbogbo awon agbagba afa ti won be lori joko bi ki ba se iwa ti won gun le iwa ti won mole insallahu iwa ti won to si leyin ti awon agbagba ti olohun oba ni ki o ko koja loju pa fama yujidi libina rubila damiri awon agbagba to koja loju pa olohun wa ni keyin na de be ke tu wa fe ona yen fama je ke ona yen e je o ti rin e tu fe si amo ki o fama yujidi libina rubila damiri iwa ti e mole imoni kankan ni je ka fa de bayi wa ikana lijidaru min alhadidi ọlọpa fo ni mimo ni o lo si ode pelu aso to mo yo wa aso nla kuro ninu ile bo ba si de ode aso na si doti wa ikana lijidaru min alhadidi oba mi ni ke ri ile ti e ba lo awon baba wa atawon ti gbogbo wa jo mu mimo lara won oba mi ni ke ri ile yen mo si pelu iwa to da buyutul izi baini alikiram buyutul izi buyutul alikiram buyutul izi abuni alikiram ile ta so ti gbogbo wa mo leyi teyin agbagba eyin ayima te mo leyi yabuni halikiramo ile kan ni to se wipe iyan o ki ri mo bi o ba ni wa wa bi le akala ke yari ta fi ale makama wa bi le akala ke yari ta fi ale makama o da bi afa ba wuwo to to ba mi ba fe han le mo bo ba gba wa lowo ile kan na yo si ti ri pada fa ka mi ma aliki beta basita ọpọlọpọ àwọn àfọ àtàná tí wọn lọ ni wọn fi àwọn ọmọ ọlẹ sínú ilé ṣùgbọn bọ́n ti fọ ọmọ ọlẹ sínú ilé àwọn ọmọ yẹn padà bá iṣẹ wọn jẹ torí wọn níwà. kámi máàlìkì bẹ̀rẹ̀ tábà síta. mẹlẹmẹlẹ ni àwọn àfọ àtọ ṣe pé àwọn ìtàn wọn là ń gbọ àwọn tí wọn fi lélẹ lánàá là ń gbọ́ tọ̀ wọn àwọn ọmọ tó filẹ̀ lé ni wọ́n ti balẹ̀ jẹ́. ìfẹ́ máa já lílé ọ̀hún sàdìkọ̀ mọ́ ìfẹ́ máa já lílé ọ̀hún sàdìkọ̀ mọ́ wọ́tàmí máàlìkì mẹ́ta kẹ́bíra. ó jẹ́ àpò yìí tóbi àsìkò sì tún pọ̀ ṣùgbọ́n bó ti pọ̀ àgbọ̀dọ̀ mọ́ kí àwọn ènìyàn lọ. wà á mi mọ́ àlìkí bẹ́ẹ̀ tá a kẹ̀bí rán. ọlọ́run náà ní ìlẹ́sà ó wú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láyé kí wọ́n jẹ́ onímọ̀ ṣùgbọ́n bàmí òyàn dá. wà á tó gbogbo dùn ó lè máa là tó wá lé àná mọ́. wà á tó gbogbo dùn ó lè máa là tó wá lé àná mọ́. ọba tí ó ṣe yín báyìí ẹmọbìnrin ti bá ní kí n máa mú mo mú níbi tí ọba mi ti mú u tí bá ní kí n mú níbi tó wù mí ó lè mọ̀jẹ̀ ibi tó wù ọlọ́run ọba ni. sọ wọ́n gbogbo ẹ̀yin àgbààgbà tẹ̀ ń bẹ lórí ìkàlẹ̀ tí a jọ dúró yìí
Oba mi ti ki yin saju ka to ki yin. Allah. Wala tahinu wala tahzanu wa antum al-aluna in kuntum mu'minin. Olorun ki o e dakun basiko se gba mi won se tin gbe simile tin pe o ku 10 minutes mo follow mo follow mo fi ki gbogbo yin sallallahu alaihi wasallam eh mo wa bo soju oju gbangba mashallah oju taye mo fi al-ajwa muhammad bashir Allah alagbadura baba ah e joko ah asabula mo fi yin mo ki yin pupo e tete mo pe eyin ni number to tobi ni yin to se wi pe ti gbogbo awon afa to nbe laye ba muna lara yin eyi to ye ki o fi wiki lara transformer transformer yo tun ma lekun ni number nla tawon eyan wa di bawo lọlọrun ti to ti won ri ni tori mo ti gboro o ti salaye fun mi sugbon mo binu tori pe ako wa aye mi ni ko je ki mo ipe yin ni baba o n da fun yin lana eni dun loju emi bo ba di lola mo ja fi sawati ni aye laye amen mo ti awon te sele loju emi to wa n dun yin to ba dola ko ni kon amen bi jai muhammad rasulullah sallallahu alaihi wasallam a fi bi baba baba tu fe nawo ni subhanallah tori ni na baba eni pare mo aye lara amen baba je pe number ti o tobi ni yin ni bo ba je number ti o to kankan ni baba nigba ti won tin bi awon omo ti won fe awon si ma laye nu aye maliki baita gabira wa tabugudu lima ala tu ala ana mo ko pa mo lo se yan be Allah teyan wo anu aye ko ma lu ola ka awon omo ton jade lara won si tun ma lu ola insha Allah ko ni buru fun yin ko ni buru fun awon omo amen amen ya baba fi ti se Abdul Rauf mo n falu ti izulu kodiriya gbogbo Nigeria ode yi mo lagbara insha Allah baba izulu kodiriya fun gbogbo ile Nigeria pata eh ba ti mo so be wo ti Africa mi maliki baita gabira oni ka ma pe lori e o si wun mi mo fe ki ju be lo ki se Nigeria nikan tori pe Africa ni Sudan awon ni o ma pa awon afa awon le ni Nigeria ki se fun Nigeria fun mo pe le Africa pata o yo ti le be ya boni ha ki ju be lo tori asiko sheik tirimizi alaafin prayer warrior wa bile akala ki yeri te fi o ni moko wa bile akala ki yeri te fi o ni moko wa bile awon binu won nitori asiko awon fa nko mi loju inshallah won nitori pa awon eni ola ti won be laye ton pada awon na si pada sabe kuta inshallah la quwwata illa billah awon fi oni bo are mo tawfik adeyemi afiwon afi ki gbogbo awon eni ola ti won be lori joko akiwon yan aminu aya lo la tuti ka kula ma tuhibbu ẹgbẹ́ mi yóò máa wò yàn láti jù báyìí lọ. látù tí kàkó ńlá máa torí gbọ́n. ọba mi bá ti ṣe ẹ́ ní bó o ti mọ ọba mi fẹ́ kó o pẹ́ láyé ni. látù tí kàkó ńlá máa torí gbọ́n. ọba mi ni ọlọ́run tí wọ́n ń wọlé bọ̀ wá. wàrà kí kọ́nà bẹ́ẹ̀ni àlàdà tábà kó ńlá máa láyé ta. ó dé tó jù yìí tí wọ́n ní ká sáré ká lo 10 minutes títí wà rí dáàsì lójú 5 minutes láti sọ̀rọ̀ ńbẹ́. torí gbogbo ńlá máa ní ìṣẹ́jú márùn-ún tó kùtà fẹ́ lò á sì bọ́ra wáyé dáadáa. fàlẹ́ hamdulilayi láàyè alákòólé àlè. alájùwà rẹ̀ mọ ọ̀nàrẹ́bù tawfik adeyemi a fi kí gbogbo ẹ̀yìn ẹni ọlá tẹ̀m̀bẹ̀ lórí ìkálẹ̀. fàlẹ́ hamdulilayi alákòólé àlè. ọba tó jẹ́jẹ́ ní sojú ẹ̀mí wa amòdú tó fọ́lọ̀ wọn bá gbogbo. alhamdulilayi. wọ́n wá ní ká sọ lórí ohun tí wọ́n pè ní avenge. Masha Allah. Wọ́n ní kí ni tí wọ́n ń pè ní alẹ́ yìí ti kọ́.
ibi ti mo fe lo kin yanju ki si kuro nbe insha Allah a'udhu billahi minash shaitanir rajim anabu abdul razak olusola jala bismillahir rahmanir rahim pupo won na pala won afa pupo alhamdulillahi ni fun yin ko ni daru bo ba dola ahasiba su ayati ko ayakolo ki won ju ba to amanna wa hum la yafutana won ni ka so lori ti won pe ni ale ti ka how al hazar won ni ka so lori ti won pe ni eso lori en to mo daada se subhanallah o si ya won agbalagba iya wa leti e ile ahasibannasu ayuti aku ayakolo amanna wa hum la yafutana alquran iwe to pe ni olohun oba ni mo ke pe gbogbo bo to nbe ninu aye patata free ye ta nu gbe wonu aye ahasibannasu ayuti aku inu aye to wo loyan inu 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 aye adowo ni asibanna so aye ti wa ko ti olowo wo be to ti bo ti ni ola ti o si ni fojojumo dunu inu aye ti onipo wa lori aga to ti po to le pase pe ti gbogbo ibi ta wa yi kawon eyan mo gba be wole sugbon ninu ile o pase nta won tele ase yo si pase fun yawo yawo si ni dawo ahasibanna su ayuti ako ayakolo amanna wa hum la yafutana ina yo to se pe awon afo ni mimo ti won toju omo olomo to omo olomo si ye ti won gbe omo to ti ye ahona wa ta fo si afo si fo bal baraka le olorun si ni emi na fo wole afo si ye omo olomo omo afo si ni gbe safa lenu ayabulu amanna wa hum la yafutana abiye ti won pe ni ya abiye ti gbogbo won ma so pe ya abiye yo ye omo olomo yo si wo omo ti e ti olorun emi ni mo se be ayabulu amanna wa hum la yafutana ti se ti mo se ti mo fi ti mo yo gbogbo e ti mo nti wonu ara yen kì í ṣe pé mo ṣe lásán mo fẹ́ yọ ọ̀kankan jáde ń bẹ̀. wà lábá ní fàtánàlẹ́bí ìmọ̀mí tábàlì í. báwo ni gbogbo ilẹ̀ máa ń sọ pé nígbàgbọ́ ni èmi ọlọ́run ọba ẹ tẹ̀lé ta nábì sọlọ́lọ́fọ́ alẹ́ ìwọ̀sẹ̀lẹ̀ ẹ kírun wákàtí márùn-ún ẹ sì ń gbé ààrẹ ẹ yọ zaka gbígbé aájì bá tún yọ gbogbo yín la máa rí ní nílé ọlọ́run ọlọ́run ní sáúdí ní kàábà ọlọ́ni lẹ́yìn tẹ́ ẹ sọ gbogbo ilé mo fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ohun táyé ń pè yín bẹ́ẹ̀ náà lẹ́jẹ́ láàrin ìgbà àti. bàtà náà bí nàmí kọ́gbìnrin yìí bọ̀lá yà lọ́mọ náà lọ lẹ́bí náà ṣe dákọ́ wọ́lá yà lọ́mọ náà lọ káàbí bí. ìgbìyànjú tí mo fẹ́ kẹ́ ẹ wá kú lórí tí n bá gbé àdánwò wa mo fẹ́ mọ̀ bóyá lóòótọ́ bá mi dúró àbí òun parọ́. àmọ́ àṣìbálẹ́bí náà yá máa lò iná sẹ́yìn àti. báwo tí mo ti fún mi kí wọ́n tó lọ. àyìn àṣìbẹ̀ kọ́. alẹ́ bí alútu ahọ́n lè mọ̀ alẹ́ bí anúrù afọmọ́hàn lè mọ̀ lára àwọn méjèèjì bá ti fọmọ́hàn wọ́n lè mọ̀ àfi àwọn ìyàwó ọ̀hàn wọ́n lè mọ̀ tó bá péré aláàfà abọ́bà mi rán iṣẹ́ ìwọ náà máa retí àdánwò tó lọ́nba fẹ́. àmọ́ àṣìbálẹ̀ bí iná yá máa lù iná sẹ́yìn àti ẹ̀yìn àṣìbí kú iná sáàmáyà kò mọ́. ẹbí tí wáàsí mi ó ti wá jáde tí wọ́n ní kí n sọ lórí alíǹtì kọ́ muhammad hazar òun náà ní kí ni ẹ̀sọ́ iná mahamadu bin yes wà ìnẹ́mọ̀lẹ́ kó lè má rí ma náírà kí ni tóun ṣe lọ́wọ́ ihun tóun fẹ́ gbà lọ́la ohun ni tóun fúrúgbìn lẹ́ni ìwọ́ ta sí wú ẹ lẹ́ni gẹ́gẹ́ bí olówó àti gẹ́gẹ́ bí àwọn ẹni ọlọ́run àti gbogbo àwọn tọ́ba mi tó wà tá à ń bẹ lórí ìjókòó ẹ sọ àwọn ẹni àná làwà náà ẹ sọ wo ló wá ń fẹ́ lọ́la lọ́dọ̀ ọlọ́run báwo lo ti tọ́jú ọmọ ọlọ́mọ sí báwo lo ti tọ́jú ayálàyà sí
aki awon ni olohun oba ti won ba wa halan bi kun sheik ma kana ya juli ko halahi fa inna ajala la ila ati wa huwa samiu al alim ajo ti nlo ya gumallahu awana ale se wa se 3 minute da se soro ile aja da ti duniye aleika fojudi bi a olowo aye ile aja da ti duniye alagbara aye aleika fojudi bi a mo aye ateleko gbogbo baba mi bi to ba mi ba tu e si pata oba mi ni lo be dada ya da ti duniye aleika fojudi bi a lasiko tin ba gbe sori aja ninu aye aleika fojudi bi a aleika fojudi bi a o se dada nbe o alannasi turra inna tataqallabu alannasi turra inna tataqallabu nbe lori ipo kan leni o ni ko se dada si awon ti o le gba eso lowo won inshallah lojo to wa lori ipo awon ko lo npase fun awon to npase fun yen won leso to won fo lojo yen ṣùgbọ́n tó bá tún di lọ́la bàbá tó àwọn náà sípò ó tún máa wá bèrè kankan lọ́wọ́ wọn. aláǹdà sì tó rẹ iná àtàtàkọ ńlábọ̀ ó aláǹdà sì tó rẹ iná àtàtàkọ ńlábọ̀ ó nínú ayé tó lọ títí àsìkò ní gbogbo nǹkan àsìkò tó bá mi bá pè é ṣe jẹ́ iṣẹ́ yẹn kárí gbogbo èèyàn. bàbá àjòdù yóò fún ni yá iná ìyá àdìbò láti. gbogbo owó tó wá ń rò wípé kó o náwó bí ẹlẹ́dà yóò tán àfààní rọ o. yóò dùn ún fún ní ìdá ìyá akéba láti. bó bá ń náwó yẹn tó ná dáadáa kò sọ wípé owó tó ń ná yẹn yóò wá dọjọ́ kan wá wábi tó kó sí òní báyìí. ìdá ìyá akéba láti. má sọ kálẹ̀ bọ̀. wà lábùkún ló yóò mú kí wá ìdá ìyá tẹ̀lé àgbo. wàhálà àbòkò lọ́yọ̀ bó kí á ìdá ìyá tẹ̀lé àgbo. gbogbo alọ́run afọwọ́nìfọ̀ lẹ́bùkún ló yọ bó kí á. wàhálà àbòkò ló mú yọ bó kí á ìdá ìyá tẹ̀lé àgbo. ọ̀sán ahun tó kì í fẹ́ náwó. wàhálà àbòkò lọ́yọ̀ bó kí á ìdá ìyá tẹ̀lé àgbo. kó owó yẹn sínú ilé tó o náà afọwọ́nì yẹn ò ní kó owó yẹn má tán. ìdá ìyá tó ṣe àbọ̀. bó o bá ṣe dáadáa nínú ayé tó bá fàyè lẹ̀ ayé ó sọ̀rọ̀ rẹ̀. ìdá ìyá tó ṣe àbọ̀. bó o bá ṣe dáadáa tó bá lè sọ lójú ẹ̀mí ẹ̀ nígbà tó bá fàyè lẹ̀ wọ́n ó sọ lẹ́yìn ẹ̀. wọ́n lábùkún ní yòòbù kí á ìdá ìyá tó ṣe àbọ̀. ó kọ́ 1 minute. kí ni tó ń ṣe lọ́wọ́ bí kú bá ka ọmọ ṣé ọlọ́run gbé ẹ dìde pẹ̀lẹ́pẹ̀lẹ́. yẹ fún náà lè bá àdùwàlà tó fún náà sọnà ìhó. nígbà tó ń tàn bẹ́ẹ̀ lóòjọ́ fún káàlẹ́ ọmọ dáadáa wípé ọjọ́ méjì náà lọ́lọ́run fún wa nú ayé. yẹ fún náà lè bá àdù. ọjọ́ àkọ́kọ́ òun ni yẹ́wọ́n mọ̀ lẹ́kẹ̀. wàyẹ́ ọmọ ní alẹ́ ìka. wàyẹ́ ọmọ. alẹ́ ìka ọjọ́ tiẹ̀ tí wàá dára tá yóò fẹ́ gbọ́ ẹ. yẹ fún náà lè bá àdù. àti ọjọ́ táwọn yóò máa dára tí olóò fẹ́ gbọ́ wọn. yẹ fún náà lè bá àdù. ọ̀rọ̀ ọkọ̀ àwọn tó rẹ̀ bọ́ọ̀lù ìjẹyàn lójú ẹ̀mí ẹ̀ wọ́n jẹyàn kó bá sí nbẹ̀. yẹ fún náà lè bá àdù. bó o bá sì jẹyàn tó ń lo kò títí tó bá yà ó fi kó lẹ̀. wọ́n lọ tó fún náà sọ̀nà ilé wọn. àtọwọ́ tó ná àti sáì tó lò gbogbo tó lò pátá tó bá di ní ọjọ́ kan ẹni tí lóko ó fi kó lẹ̀. fọ́gìtà ìlú náà rú sí ká máa yà á lóbi ilé aṣáwá. wọ́n ní okun 30 seconds. afa ti ń lo sáà lọ́wọ́ táyé ń pè káàkiri òun náà lọ́jọ́ kan yóò fi sáàlẹ̀ gbogbo tó bá sọ lẹ̀ tí wọ́n play inú record òun la yóò máa gbọ́ lẹ̀yìn. ìyá ẹ̀fọn náà lè rìn bá àdéhùwàlá. ọ̀dẹ́ká wà fún àṣà ayé eré ọ̀pọ̀lọpọ̀ àwọn afáàlì ò ṣe dáadáa mọ́lẹ̀ ni. bẹ́ẹ̀ fún náà sọ̀ náà ìhàn hàn. wọ́n ní bàbá táwọn ẹ̀kọ́ wọn kí lè bí wá pé báwo la ti ṣe bọ́ọ̀ bá bí wọ́n láyé bó bá dédé gbé làjẹ́ mọ́ olóhùn bèrè lọ́wọ́ wa. ìyá ẹ̀fọn náà lè rìn bá àdéhùwàlá tọ́fún wàlá tẹ́fún náà sọ̀nà ìhàn hàn. ọkọ bá bí ẹ̀sán ní òpadà jẹ́ obìnrin tó bá wà ní ọkọ tí ò gbọ́ ọ̀sán kan lẹ́nu tó pọ̀ ti lówó.
bó bá di pé ọkọ lọ ohun tó ń se fọkàn ọmọ ò se fojú bẹ́ẹ̀ lọ. Bọ́ọ̀gì bẹ̀rù ní náàbì ilé aṣáwọ́. Abdulrasheed. Abdulrasheed ẹ̀sọ́ ni wọ́n jẹ́ fún bàbá. Abdulrasheed táwọn náà bá fẹ́ jẹ́rú ẹ̀sọ́ yìí tó máa ń fẹ́rú ọmọ bíi tiwọn kó jẹ́ ẹ̀sọ́ fún wọn àfi kọ́ lọ wo tí bàbá ń se. Wọ́n ti rí kalẹ̀ ayé àmúnádá ìlú àbẹ́ ìdáná sí. Ayakumọ̀ lọ. Àwọn mánéjà sì bò dáadáa, àmọ́ lọ́bẹ̀ mọ́. Masha Allah, ọ̀la kò wọ́ta. Má lọ́bẹ̀ mọ́, mo ti ń sọ̀kalẹ̀, àfẹ́ sí àwọn àgbàlagbà, Abéòkúta láti wọ́n sí jìnà. Ajá Abdulrasheed, àfa ńlẹ̀. Masha Allah. Ṣéwù ńlẹ̀. Ṣéwù ńlẹ̀. Ọlọ́run ló pè yẹn, kọ́ lè pe ra yín. Wọ́n náà. Bó bá sì jẹ́ pé lọ́mọ nǹkan ohun tẹ́ lọ́mọ lágbára òun ò pọ̀. Allah. Gbogbo ẹ̀yin al-ansar tẹ́jọ dúró ti Asheik kò ní burú fún yín. Ami. Ẹ wo bàbá kọ́ sí. Ẹ wo àwọn tí ẹ mọ́ mi mọ̀ lára wọn kọ́ sí. Ẹ sọ́ dáadáa ni yín. Bí àbá fẹ́ tì yín wó ní ìsìn yóò gbìyànjú púpọ̀ torí nọ́mbà tó wúwo ni yín. Wàlá. Ẹ fi iṣẹ́ àwọn ẹ̀yin àná lẹ̀lé ní ìfín dá o. Ẹ dẹ́kun. Ẹ mọ̀ jẹ́ kí nǹkan mi padà yẹ̀ yín bó bá dọ̀la. Gbogbo tí ó yẹ̀ yín kúrò lórí tó sọ yín dì báyìí lé ní. Tó fi di lọ́la tẹ máa pe òde tá a fi wá òde tì tá a nílé wá. Ọlọ́run dákun mọ́ jẹ́ kó nǹkan náà láyé. Amínà. Bí mo ti ṣe fún yìí ní nọ́mbà ìjọba rọrùn. Bí mo ti ṣe fún yìí ló nọ́mbà wọn àsìkò yẹn ti fún 10 minutes náà fún mi. Mo sì ti lo 8 minutes. Ọlá. Kò sì ní jù bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àtẹ̀yìn àti ìjọba rọrùn àti gbogbo àwọn tí wọ́n dúró. Tí wọ́n dúró tí èyí fi dáa tá à ń fojú wò wọ́n táwọn kan sì ń bọ̀ tá a ti lọ kí wọ́n tó dé. Gbogbo ẹni tó ṣe dáadáa pẹ̀lú yín lẹ́ni tí èyí fi dùn yín. Bá fojú bá kọjá bí yóò mọ̀ kó ń ṣe nǹkan láàyè yìí. Masha Allah. Ẹ sì ṣe Ọlọ́run sì jẹ́ gba ṣíṣe. Gbogbo àwọn tó kún yín lọ́wọ́ pẹ̀lú ògùn Ọlọ́run wọn ní fi ọlá pìtàn nínú. Amínà. Gbogbo àwọn àfáà tí wọ́n dúró náà ṣe tún sọ̀rọ̀. Àtàwọn tó fẹ́ kún wa lọ́wọ́ ní ìsìn. Àwọn ìṣẹ̀lẹ̀ àtàwọn tó fẹ́ kún wa lọ́wọ́ ní ìsìn. Allah. Kọ́lọ̀ wọlé àlùbáríkà àwọn àgbàlagbà tó ń jòkó sílẹ̀ yìí. Allah. Àsìkò ni mo fẹ́ kí wọn jù báyìí lọ. Mo mú àwọn ìbára wa tí mo fẹ́ fi kí yín. Bàbá. Ìyìn wá sí àyè yìí wá ṣe wá sí rí. Allah. Wàá máa ń lọ sí Èkó dáadáa. Gbogbo inú Èkó a máa ń ṣe wá àsìkò ayé ìyìn wá rí. Mo sì ti múra ṣùgbọ́n àsìkò wa ó ṣòjòrò. Àsìkò ṣòjòrò. Wọ́n padà bọ̀ lọ́jọ́ mi. Àwọn gbogbo èyí tí mo wí lẹ̀ yìí mo bẹ Ọlọ́run. Allah. Mọ̀ sí ní àwọn ìkẹyìn fèmí náà. Amen. Gbogbo èyí tó sì gbọ́ mọ̀ sí ní àgbọ̀ gbẹ̀yìn fún gbogbo. Amen. Gbogbo bí táa sí mọ́ mi mímọ̀ Ọlọ́run dákun mọ́jọ tó ń bẹ̀. Amen. Ìdá àlọ́lẹ̀kù wọ́tá. Ilẹ̀ àbílá ilẹ̀ àlùwìrà àdé. Ọ̀nà ẹbú àrẹ̀mọ́tò Fik Adéyẹmí. Wọ́n ní ẹ̀ ń padà lọ sí àyè. Àyè yín ni ó lọ Ọlọ́run dákun mọ́jọ gbé òkú yín wálé. Amen. Wọ́n ń fẹnu wọ́n ṣàdúrà. Mo wá wò bóyá kí n gbé máìkì sí àbí kémi sọ díẹ̀. Bàbá ẹ̀ ní parẹ́ mọ́ ayé lára. Amen. Nọ́mbà tó máa ń múnú ayé tó tóbi kan wà tó ṣe pé bí ẹ bá kọlù yóò tún kú. Allah. Bí ẹ bá kọlù 100 yóò kú. Bàbá. Lẹ́yìn 100 lẹ́wàá máa rí 1000. Bí zero bá pẹ̀lú zero méjì tó wà lára 100 yóò di 1000. Mi ò fẹ́ tu àsìkò ti lọ. Gbogbo tẹ́ ẹ rí tínú yín dùn bàbá kò ní padà di ìbànújẹ́. Amen. Ọmọ àná bí yìí kò ní ẹ má jẹ́ sàdúrà mọ́ torí owó àsìkò ẹ má jẹ́ sàdúrà mọ́. Àbíká ṣe. Now wọ́n fẹ́ máa náwó mi ò sí àsìkò máa lọ ní ọjọ́ ẹ̀fẹ́ sọ. Wọ́n ní ọmọ tí ò bá mọ̀wé ló ń repeat class. Àbílẹ̀ wọ́n tí a fẹ́ gbọ́ nìyẹn. Wọ́n ní bọ́ àrẹ̀mọ́ Taofeek. Bàbá sọ wàdúrà. Subhanallah. Alhamdulillah. Bàbá wọn ní ọmọ tí ò bá mọ̀wé ló ń repeat class. Eléyìí Ọlọ́run jẹ́ kí ẹ repeat ẹ. Amen. Mo ní Ọlọ́run jẹ́ kí wọ́n repeat ẹ. Amen. Àyè yín ló máa repeat, àyè yín náà ló máa lobẹ̀. Amen. Bẹ́ẹ̀ bá repeat tán, wọn ò ní gbé òkú yín jáde níbẹ̀. Amen. Amen. Ẹ ní fi ọmọ sí àyè yẹn. Amen. Ó ní gba ìyàwó lọ́wọ́ yín lórí àyè yẹn. Ó wu àwọn èèyàn ni wọ́n ń wí. Bó sì ṣe wu àwọn èèyàn ó ti wu Ọlọ́run. Ẹ débẹ̀ pẹ̀lú ogun Ọlọ́run. Amen. Lẹ́yìnà àtẹ̀yìnà. Bisimilayi Rahmani Rahim. Inna àbẹ̀yìnà Kalukaisa. Fasẹ́mi Rabika Yanahaq.
ikuro nipa ami e ma wa se je ago meji la ni mo ti de ko wallahi won wuwo lowo mi wallahi e n bo wa ki wa labekuta pelu yan do olohun inshallah be ba de abekuta te ba ri tolohun se fun wa ko ye ki ni fi won mi ti le fe nikan I kin lo ode ode ti ba lo ode to wuwo ni wallahi taala ajala adakun se mo pe won ni le ko le makami makala al ko le makala rijal insha Allah what is sebi kan la na gbudo ko si wallahi tabo mo za awon baba tin wo pe sewu ojo nlo oni ba re mo tawfik adeyemi baba agbalagba ah insha Allah sheik arin ola oni buru fun yin yo amen tori mi o fe awon afati na jo lo yin ki yin jo ba ile leyin agbo anbo baba wa agbalagba tolorun ba ki yin kaye to ki yin oba mi ti pe yin aha oni ka gba donation so Allah won ki n da won olola lamu bo ni ibi ta ibi ode talika leyan ti la agbo ki an to rowo gba bo ni gbogbo na 25 lo ma pada baba ti baba fe fo wa adura le le kan won na wo bayi won na wo bayi won e ko fun won ah e mo ni olohun ipo lamoda wallahi ibi te wa yen e ni subu nbe amina ipeni to se ami fun yin awon na o le debe amina baba won ni ka gba donation lodo yin ka ti odo yin bere donation en to ba wuwo na la nko ti saju wallahi abi malik ba so mo baba alaji ajala ila al-amami insha Allah insha Allah amin koni buru fun yin baba amin wa kasallahu bi amzalikum amin wa zana Allahu ilaykum amin wa kasallahu ilaykum yo madasi amin madasi amin adupe amin naam baba woni ka gba donation latodo yin insha Allah ah baba tun se bayi o tun sewo come on baba bo won ti ba pe won anebu woni tori pe asiko ti lo e se lo bi ko honorable aremo tawfik baba agbalagba won ni kuku ma bo ke se le kon ka yan da yin ke ma lo ajagaban ojo tin lo wallahi a se fe da won ah baba oju won tutu wallahi bashasha ti le wajihi ale yan da won ojo ton ti bon ti wuwo yi ara won si bale lori joko wallahi ah ana anna asito wa inna tatakallabu Aji Abdul Razak Olusola Ajala iko ni paye amen honorable Tawfik baba awon afa ni kale honorable awon afa ni kale ni owal barika tori pe baba o ki ndamu wallahi won ni ka afa fokan bale won ni ododo wa to jazakumullahu khairan insha Allah jazakumullahu khairan khairan odidi owo latodo honorable wa eyi tẹlẹ ko ni je arimo o amen a tun pade yin a tun pade yin ala na muhammad sallallahu alaihi wasallam abosodo honorable razak olusola ajala won ni ka be olohun fun won ipo te wa e ni jabo nbe amen ibi to wu yin obo gbe yin koja be amen ayo ni nira fun yin gbe amen ko ni daro fun yin amen awon na awon na o wa won afa won na won o se baba na won o se eni soro baba fe fi won afa le albarika wa won afa insha Allah ah eni la ni won eni la ni si se kan la wa ni fi owo pitan amen eni fi owo pitan amen albarika won eni olohun amen jazakumullahu khairan amen jazakumullahu khairan baba beti lo yan ko ni je arimo amen lati to nbo awa si ni ojo se amen won ni ki sadura fun gbogbo ijoko on donation ina to alhamdulillah alhamdulillah wa kafa wa salatu wa salam ala maulana muhammad sallallahu alaihi wa sallam illa bidaya aliyil azim nihaya amin o se anabi se iwo to ba moye to ba moye oji sele na mo ba n paro sallallahu alaihi wa sallam sallallahu alaihi wa sallam fun gbogbo awon tan be lo ijoko latodo awon iya wa agbalagba latohun
ẹ dẹ́kun ẹ bá tẹ́wọ́ àdúrà wọ́n ní kí n sàdúrà fún ìjókòó kí èmi náà lè máa lọ. bàbá mi ọjọ́ wà díà. lọ́jọ́ orí mo fẹ́ kí alhaji abdul latif ifanlẹ gbogbo. alahu akbar. gbogbo olùlùkù. gbogbo àwọn ẹni tó wúwo ló wà níbí. bàbá ní àwọn ẹni tó wúwo ní bẹ́ńbí. mo sì ti lọ sí òde tó wúwo jù báyìí tí wọ́n fún mi ní wọ́n ní ṣé o 5 minutes o ilẹ̀ ẹgbẹ́ ṣe rí ilẹ̀ mo ní ìnílòdì 2 minutes. 2 minutes náà ni. àròkọ tí mo sì sọ yẹn náà mi ò lòdì 2 minutes ilẹ̀ sí ilẹ̀ rọ́. ala. ṣé abdul latif. ṣé wa abdul latif. abdul latif. wọ́n lórúkọ yín yẹn. wọ́n lórúkọ tó ń jẹ́. àánú ni ó jẹ bẹ́ẹ̀. àánú ni ó jẹ bẹ́ẹ̀ abdul latif. tẹ́ ẹ fi fàyè lẹ̀. tẹ́ ẹ fi fàyè lẹ̀. lẹ́yìn 150 years. lẹ́yìn 150 years. ẹni wà ánú tì. ẹni wà ánú tì. gbogbo ohun tó bá ṣe fún yín. gbogbo ohun tó bá ṣe fún yín. kò ní tójú yín dàrú. kò ní tójú yín dàrú. ọlá tẹ bèrè fún lọ́dọ̀ ọlọ́run. ọlá tẹ bèrè fún lọ́dọ̀ àwọn àgbàlagbà. àlùbáríkà àwọn àgbàlagbà. àlùbáríkà àwọn àgbàlagbà. ajé abdulrasaq. ajé abdulrasaq. ẹ máa bọ̀ ẹjọ́ ẹ máa bọ̀ ajé abdulrasaq abidjan mo fọlọ́ fàlọ́bì mo fi bẹ̀ yín 1 minute. 1 minute. 1 minute. 1 minute. ṣẹ́jú kan. ajé abdulrasaq abidjan ilé sọmí. ọlọ́ ajé abdulrasaq abidjan ilé sọmí. 1 minute ẹ dẹ́kun. 1 minute. ẹ fún wa 1 minute. ìṣẹ́jú kan. gbogbo ata mẹ́kàlẹ́ jẹ́ ẹja tẹ́wọ́ àdúrà. ẹja tẹ́wọ́ àdúrà. tẹ́wọ́ àdúrà. barista ọláwìyí. barista ọláwìyí. barista ọláwìyí. wọ́n ní ká hèyé bàbá ikú ò ní pa yín sà. amina. ẹ gbowó da lẹ́nu. amina. ọjọ́ ìbí gaddafi tó ju sójú ẹ̀mí wa lẹ́nu. ẹ tó bọ̀ sójú ẹ̀mí wa. amina. ọjọ́ ìbí tó ń bọ̀ ní fi yín sà wá sí. amina. àwọn ènìyàn ọlọ́run gbogbo ìkàlẹ̀ pátá ẹja tẹ́wọ́ àdúrà. ẹja tẹ́wọ́ àdúrà. ṣe ìtọ́nà bisimilayi rahmanu rahim. ami. tọ́lábí tún káfí. ami. wọ́n wọ́n jáde tún káfí. ami. lẹ́kú lè káfí. ami. káfá ni káfí. ami. bọ́lọ́ ọba ti tó tó sì ní kéré yóò máa tóbi títí ayé òfin parẹ́ ni. ọlọ́ gbogbo wọn tó gbé títóbi dé àyè yìí kò ní parẹ́ kò ní di kékeré mọ́ ọ̀la. amiina. ìwọ tó ti tóbi tó wá sàyè yìí ọba mi sọ ẹni lẹ́bọ́ bá dọ̀la. amiina. ọlọ́lọ́lá ní muhammad. sálọlá alẹ́ wa sálẹ̀. sálọlá kò wọ́ tẹ. ọlọ́lá abdulá alẹ́ wa sálẹ̀. ẹnna rọ̀bí ká. rọ̀bí ìjà tàbí ẹ̀yà sí fún. wasalaam ala. jamani ja gbẹ́ lọ́run tóbi dáadáa. ọlọ́wà akubar. padànà ti kẹ́rìmù lára àwọn èèyàn o. ẹ gbẹ́ lọ́run tóbi dáadáa. ọlọ́wà akubar. kí bàbá wa oníwàásí tí wọ́n bá a ṣe wàásí ọlọ́mọ́sá já yín pẹ́ o. ami. ọlọ́mọ́sá jẹ́kẹ́mi yín ogun. ami. ẹ sọ agbádùn yín inú wa dùn ó balance ó bọ́ sójú ẹ̀ gangan ó zẹ̀ gẹ́gẹ́ bá a ye fẹ́ ọlọ́run dákun mọ́jà fi ń ṣàwátì o. ẹ lè sàmì dáadáa ni. ami. wàlá hawla wàlá kuwata. ilẹ̀ baba ogoro ó bá tún yù sá. alhamdulilayi rabbi alami. ok donation orí ẹ̀ la wa ibo ni wọ́n ti dé kò yé báyìí alhaji wa abdul latif balogun ọmọ anabi ńkọ. àwọn náà ti fún donation. ok. alhaji wa ifanla. haji abdul latif. ẹdakun. ẹdakun. sehu lukman ki sehu dada. ẹdakun ki sehu. baba agba iyamoye. coordinator. coordinator. ẹ máa bọ̀ lọ́dọ̀ mi níyà yín. haji abdul latif balogun. ẹ̀rakun torí tọ́lọ́hùn.